Kini ka ṣàdúrà fún yín, Ọlọ́run ti gbàdúrà yín. Lágbọ́rọ̀ Ọlọ́run ẹ̀yin lẹ wá sí ìlú Ìbàlẹ̀ mi. Tẹ bá máa padà sílé, wọn ò ní pè mí nígbà burú torí. Àmì àmì Ọlọ́run. Wọn ò ní pè náà nígbà burú torí mi. Àmì ká. Kí ló mú mi kò nínú ìbà níta burúkú ni jẹ́ ti. Àmì náà. Kí ló mú iná wá sí ìlú Ìbàlẹ̀ níta burúkú ni jẹ́ ta wà. Ọlọ́run àmì. Ọlá bisimi láhi ramọ́ni rẹ̀. Bisimi láhi ramọ́ni rẹ̀. Àmì. Bisimi láhi ramọ́ni rẹ̀. Àmì. In anzali na ovi la ilá ti kọ́dìrì. Àmì. Àmọ́ àdúrà ẹ̀ka mọ́ la ilá ti kọ́dìrì. Àmì Ami. Bisimi lai ramoni rain. Isa haja nosiri lai. Ami olongo. Ami olongo. Yadu nosiri afu haja. Ami olongo. Afu haja. Ami. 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 Pastor Bibi Amdurabika. Allah Abijay. I'll let you know.